ipòkípò tó bá wà lónìí má ṣe jẹ́ kó rúbọ ọ́ lójú débi wípé ó sọ wípé kò sí ẹnikẹ́ni tí ó tó ọ. Ọlákọ́lá tó bá ní lónìí má ṣe jẹ́ kó rúbọ ọ́ lójú débi wípé ó sì wípé kò sí ẹnikẹ́ni tó ní ọlá tó ọ. Orúkọ mi ò yípadà, èmi lolúwarẹ̀mílẹ́kùn ọmọ bíbí Olúfọdún, èmi lọ́mọ àràmásàn ọmọ àtàmátàwìn tó forí onígbèsè kéèmọ́. Rẹ́ra rẹ sílẹ̀, má ṣe jẹ́ kí ọlá àbí ipò tó wà lónìí kó rúbọ ọ́ lójú, nítorí wípé tábìlì èyí tó wà níwájú rẹ yìí ó lè yí bìrì kúrò níwájú rẹ bọ́ síwájú ẹlòmíràn. Ló mú mi rántí àwọn olórin méjì kan tó jẹ́ igba ojúmọ́ ní ayé òde òní tí a wà yìí, tó jẹ́ olórin hip hop artist méjì kan. Ìkan sọ fún èkejì rẹ̀ wípé kò sí bí ó ṣe lè kọ orin láyé àbí kò sí bí ó ṣe lè ṣe ògùn tó, orin rẹ̀ kò ní gbé ipò kíní lórí Apple Music. Kò tí ì pẹ́ ọjọ́ kò póṣù, ẹni tí wọ́n ń wí pé orin rẹ̀ kò lè dé ipò kíní yìí ó ju àwo orin kan síta. Àwọn orin yìí kò pé ọjọ́ méjì, àwo orin yìí bọ́ sí ipò kíní. Ẹni tó wá ń fi yọ̀yàn wípé orin rẹ̀ kò lè dé ipò kíní, òun náà wá ju orin síta, orin ẹ̀ ò mà dé ipò kíní o. Ṣẹ̀wárí bí tábìlì ṣe yí kúrò ní iwájú rẹ̀ bó ṣe bọ́ sí iwájú ẹlòmíràn. Èyí tí a sọ yìí kì í ṣe bí àtakò, ó fi ń ṣí yín ní ìṣítí ni wípé kí ẹ má rò wípé ẹnìkan kò lè dé ipò tẹ́ wà lónìí, nítorí pé àwọn kan ló ti wà níbẹ̀ lánàá tí ẹ̀yin fi ń wà ńbẹ̀, bẹ́ẹ̀ ẹ ó fi lẹ̀ ńbẹ̀ fún àwọn ẹlòmíín lọ́la ni. Àwọn olórin ti pọ̀ tí wọ́n ti di olórin àná, bí àpẹẹrẹ bíi Two-Face Idibia, Nice Alápò Méjì, Idris Abdulkarim, Tony Tẹ̀túlà, Daddy Shoki. Kì í ṣe wípé àwọn olórin yìí ti kú o, àwọn olórin yìí ò tí ì kú, àmọ́ wọn ò dẹ̀ sí ní òkè téńté mọ́. Tó bá wà lókè téńté tó jẹ́ wípé ìwọ gangan ni àwọn ènìyàn fẹ́ máa gbọ́, má jẹ́ kí ọlá àbí ipò tó wà yìí má jẹ́ ó rúbọ ọ́ lójú tó máa fi máa wo àwọn tó wà nílẹ̀ bí ẹni tí ò jẹ́ nǹkan kan o. Rántí wípé ní ìgbà kan náà nìwọ náà wà lẹ́yìn agbo tó ń wo àwọn tó wà ní ojú agbo gẹ́gẹ́ bí nǹkan. Tí ìwọ náà bá wà lójú agbo lónìí tó jẹ́ wípé àwọn ènìyàn wà ní ẹ̀yìn agbo wọ́n sì ń yọjú wọ̀ ọ́, má jẹ́ kí ọlá yìí àbí ipò yìí kó rúbọ ọ́ lójú o. Rántí wípé àwọn àgbàlagbà tí ń kọ́ wọn ọmọ níjó, tí ń sọ fún àwọn ọmọ bó ṣe máa ṣẹ̀ṣẹ̀ jòrè, bí ó ṣe máa ṣẹ̀ṣẹ̀ jòrè, àwọn náà ti fìgbà kan jẹ́ oníjórì, àmọ́ ìgbà ti lò wọ́n kọjá. Ran ẹni tó bá lè ràn lọ́wọ́ lónìí, ẹnikẹ́ni tó bá nípa láti ràn lọ́wọ́ àbí tó nípa láti fà sókè lónìí, gbìyànjú láti ṣe, nítorí wípé ìwọ náà lè nílò wọn ní ọjọ́ ọ̀la. Ẹ rẹra yín sílẹ̀, má ṣe jẹ́ kí ọlá rúbọ ọ́ lójú, má ṣe jẹ́ kí ipò tó wà kó rúbọ ọ́ lójú. Gbìyànjú lónìí láti ṣe ohun tó tọ́, gbìyànjú lónìí láti nawọ́ ẹ̀fẹ́ sí gbogbo ẹni tó bá rí. Má rò wípé ẹnìkan ò lè dókè, má rò wípé ẹnìkan ò lè ga, má rèrò aláròpin. Gbìyànjú láti fi ọwọ́ ìfẹ́ bá gbogbo ènìyàn lò. Ẹnikẹ́ni tó bá rí níwájú rẹ ṣe àánú fún, kó sì nawọ́ ìfẹ́ sí. Orúkọ mi ò yípadà, èmi ni Olúwarẹ̀mílẹ́kùn ọmọ bíbí Olúfọdún, èmi lọ́mọ àràmásàn ọmọ àtàmátàwìn tó forí onígbèsè kéèmọ́. Àkókò ọgbọ́n àti ìmọ̀láwà yìí. Ẹ ṣé.